ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ó tẹ afurasí olè méjì tó jí ọ̀kadà gbé ní ìpínlẹ̀ Ògùn wọ́n sì ta ọ̀kadà ọ̀hún ní 80,000 naira. iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn lónìí ọjọ́ àbámẹ́ta ni wọ́n ti nawọ́ mú àwọn afurasí arákùnrin olè méjì tí ó jí màsíìnì gbé ní ìlú Àgọ́ Òwòye gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Àgọ́ Òwòye bí wọ́n ṣe wí. wọ́n pe orúkọ ẹnì kíní ní Ẹ̀jẹ̀ Benson, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Kenny, àti ẹnì kejì rẹ̀ Ọmọnìyí Austin. àwọn méjèèjì yìí ni wọ́n jẹ́ afurasí tí wọ́n jí màsíìnì bàjáàjì gbé. màsíìnì bàjáàjì yìí òun ni wọ́n ní iye owó rẹ̀ tó 1.3 million naira, ṣùgbọ́n tí wọ́n sì ta màsíìnì ọ̀hún ní 80,000 naira fún afurasí ẹlẹgbẹ́ wọn kan. nínú ọ̀rọ̀ tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá tó fi léde SP Ọmọlọ́lá Odùtọ́lá òun ni ó ṣàlàyé ọ̀rọ̀ yìí fún àwọn oníròyìn. Odùtọ́lá ṣe ní àlàyé wípé ẹnìkan tí wọ́n ń pè ní Akínọlá Musa. Odùtọ́lá ṣe ní àlàyé wípé arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Akínọlá Musa òun ló wá fi ọ̀rọ̀ yìí tó iléeṣẹ́ ọlọ́pàá létí ní ọjọ́ 26 oṣù kejìlá ìyẹn December 26 tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ọ̀hún bó ti tó àti bó ti yẹ. afurasí tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Benson òun ni wọ́n gbé ọ̀kadà yìí fún wípé kó máa fi ṣiṣẹ́ pẹ̀lú àdéhùn wípé yóò máa san 25,000 naira ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ tó bá fi ń ṣiṣẹ́. ṣùgbọ́n láìpẹ́ ọjọ́ jọjọ ni Benson ló sọ fún ẹni tó ní ọ̀kadà wípé àwọn olè wọ́n ti jí màsíìnì ọ̀hún gbé mọ́ òun lọ́wọ́, láláìmọ̀ wípé wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú afurasí kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọmọnìyí Austin tí wọ́n sì ta ọ̀kadà náà fún arákùnrin kan Emmanuel Uzu ní ìlú Ìjẹ̀bú Òde. 80,000 naira ni wọ́n ta ọ̀kadà náà pẹ̀lú ìwé ayédèrú àti fóònù nọ́mbà tí kò jẹ́ òtítọ́ pẹ̀lú signature tó jẹ́ irọ́. gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe sọ, Benson nígbà tó ta ọ̀kadà yìí ẹni tí wọ́n ta ọ̀kadà fún ó san 60,000 naira tí ẹni náà sì gbé ọ̀kadà ọ̀hún lọ sí ìpínlẹ̀ Benue. ìgbà tí ẹni tí wọ́n ta ọ̀kadà fún tó ń lọ sí ìpínlẹ̀ Benue ni àwọn ọlọ́pàá dá dúró wípé ó ṣàlàyé ẹni tó ní màsíìnì yìí pẹ̀lú ìwé màsíìnì ọ̀hún kó tó di pé òkété bórù mọ́ wọn lọ́wọ́ tí wọ́n sì ná ọwọ́ mú wọn tí gbogbo wọn ń wò kánbónkánbó bí òkété inú ayanran.